ní mọ̀ lọ́jọ́ ìtúsílẹ̀ àti ìdájí rẹ̀, òní lọ́jọ́ ìgbàlà rẹ̀. Gbogbo ogun tó dìde sí ọ kò nílò pé nígbà gbogbo. Ogun wà ní ayé, wàhálà mẹ́lẹ̀, ìdààmú àìrọ̀dù ó wà mẹ́. Tá a bá sì ń sọ̀rọ̀ ogun, ọjọ́ ẹnikẹ́ni àtọ́ba àti ìjòyè àtolórí ogun oníkálukú ló ní ìdojúkọ tiẹ̀. Nígbà tá a dé ní ìwé Sáàmù orin Dáfídì orí 3 láti ẹsẹ̀ kìíní bí ẹsẹ̀ 8, ìbẹ̀ gbọ́ kan tí Dáfídì sọ. Ológun lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ làwọn tó dìde sí ìbọn náà lọ ká. Orin Dáfídì orí 3 láti ẹsẹ̀ kìíní bí ẹsẹ̀ 8, ó ní wọ́n pọ̀ sí ní gbogbo ìgbà. Ìbọn wà ní Dáfídì. Ogun yẹn sòdè sí tó ní agbára gidi gan. Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé tó fara tì gbogbo lódìdí olóṣù. Débi ọmọ tó bí nínú tàbí ní Absalomu. Lórí Aitofeli tó jẹ́ ìgbìmọ̀ rẹ̀ tó ga jù alámọ̀ràn rẹ̀. Gbogbo ló parapọ̀ wọ́n dìde lọ Dáfídì. Gbogbo ẹgbẹ́ ìgbọ́mi lónìí kí lọ là kọjá bí iṣẹ́ rẹ̀. Níbi tí wọ́n ti bí ọ nínú ilé tó gbé nínú ilé ọkọ, kí ni ìṣòro tó ní, kí ni wàhálà tó ní, wàá borí dandan, wàá borí àwọn ọ̀tá rẹ̀ ní mọ̀sán lé lórí. Ọba tó mú mi lékè gbogbo àwọn ọ̀tá ti mi yóò mú ọ náà borí gbogbo àwọn ọ̀tá. Orí tó wà tó máa ń gbọ́ pàtó gbogbo àdìdì. Màá ní Kristi balóko wá níwájú ogun. Ó bára wa ní iṣẹ́ àpò níbẹ̀rù. Bí ohun tó fẹ́ ṣe ó ti lẹ́yìn wa. Àwọn máa tẹ̀lé títí tẹ̀lé Jésù yóò sàánú fún ọ. Inú wàhálà tí Dáfídì wà yìí, inú ìṣòro àti wàhálà tó wà yìí, wọ́n ní obìnrin pé ó bẹ̀ sí sálọ, ó kó bàtà láì bọ́ bàtà, ó bẹ̀ sí sálọ nínú ẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé fi kan, ó rántí kò ní ọ̀dọ́, ó gbójú wẹ̀yìn, ó gbogbo bọ́ọ̀lù ṣe ìjà wọn tẹ́lẹ̀, Ọlọ́run ti jà fún ọ náà ni, gbogbo tó ti sẹ́fọ̀ kó fi gbàdúrà. Ó ní Olúwa lónìí, ó ní kó sọ ìbájọ́ fún ìdásán. Bó ṣe sọ bẹ́ẹ̀ náà lórí. Ogun Absalomu àtàìtófẹ́lì ó dẹ̀ dasán lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ní ibi gbogbo nítorí òun lè máa là kọjá lónìí. Ọlọ́run ṣe ogun náà. Ogun náà kò ní borí rẹ̀. Ogun náà kò ní rẹ́yìn rẹ̀. Ìwọ ló máa rẹ́yìn ogun náà. Ó máa kọrin ayọ̀ káyìn ni. Ó sì gbọdọ̀ dà fọ́ káyìn. Ọlọ́run tó ń tì lẹ́yìn yóò tì wọ gangan lẹ́yìn ojú òsì lè tì ọ́. Ní gbogbo ìgbà ni mo gbàdúrà fún ọ. Ojú òde tí ọ ká ẹsẹ̀ yẹn dáadáa. Àwọn àdúrà mẹ́ta kan wà tó máa gbà lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Sọ fún Ọlọ́run àwọn tó ń bí àtàwọn ti pọ̀ tó bá mi yanjú wọn. Wí fún Ọlọ́run àwọn tó sọ pé o ò lè gba ọkàn mẹ́ta, Ọlọ́run gbà mí láti lè wáyé ọ̀rọ̀. Àdúrà kẹta gbogbo tó yí mi kò yí bá mi kàn mí náà. Olúwa sì lu ẹ̀kẹ́ wọn tó bá ká ẹsẹ̀ ẹ̀jọ orí níbẹ̀ yóò dára fún ọ. Lẹ́yìn ọ̀rọ̀ yìí ó pè mí ó sì yí Ọlọ́run Jésù Olúwa wa.